gbogbo àwa tí à ń jẹ́ mùsùlùmí àtolólùfẹ́ àlàáfíà ní gbogbo àgbáńlá ayé pé ìlú Ògbómọ̀ṣọ́ ìlú tí ń bẹ lálàáfíà ni, ìlú tí ò sí wàhálà ń bẹ ni, ìlú tí fọkànbalẹ̀ wà ń bẹ ni, ìlú tó ṣe pé kò sí wàhálà kankan láàárín àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí rí lánàá, kò sí wàhálà rí láàárín wa lónìí, kò sì ní sí wàhálà láàárín wa lọ́la. Torí bẹ́ẹ̀ a fi ń dá wa lójú wípé ìfọkànbalẹ̀ láwà, àjọṣepọ̀ tó sì dán mọ́rán ń bẹ láàárín àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti ààfin Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Pàtàkì jùlọ Ṣọ̀ún tuntun tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yàn fún wa, ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta. Àjọṣepọ̀ tó ń dán mọ́rán ń bẹ láàárín wa látìgbà tí gómìnà ti kéde wọn gẹ́gẹ́ bí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Gbogbo àwa tí a bá ń tẹ̀lé wa dáadáa a rí wípé èmi gẹ́gẹ́ bí ìmámù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni mo kọ́kọ́ fi àtẹ̀jáde síta láti kí Ṣọ̀ún tuntun kú oríire nígbà tí gómìnà kéde wọn. Mo ṣe eléyìí ní orúkọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kí ọba fúnra wọn lè fi mọ̀ wípé a gbà wọ́n gẹ́gẹ́ bí ọba wa, a sì gbà wọ́n gẹ́gẹ́ bí aṣáájú wa. A sì fi dá wọn lójú nínú àtẹ̀jáde tá a ṣe ń gbà náà wípé ìfẹ́ àti ìṣọ̀kan láàfijọ mọ́ gbé inú ìlú, tá a sì fi dá wọn lójú pé a ti ṣetán láti bá wọn ṣiṣẹ́. Lẹ́yìn tá a ṣe àtẹ̀jáde yìí, mo tún kó gbogbo àwọn káńsù ìmámù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ láti lọ kí gbogbo ìdílé Ṣọ̀ún lápapọ̀. A bẹ̀rẹ̀ láti ìdílé Láòyè níbi tí ọba fúnra wọn tí wọ́n ti jáde. Lẹ́yìn náà a lọ ilé Aburúmọ̀kú, a lọ ilé Igbágun, a lọ ilé Ọdún Arò, a sì kí àwọn Bọ́láńtà náà kú oríire gẹ́gẹ́ bí ìdílé ọba márààrún tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Eléyìí náà a fi ń fi ọba lọ́kàn balẹ̀ pé àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ a ti gbà wọ́n gẹ́gẹ́ bí ọba, a sì ṣetán láti bá wọn ṣe àjọṣepọ̀ tó dán mọ́rán. Bá a bá wá ń sọ wípé àlàáfíà ń bẹ l'Ógbómọ̀ṣọ́, kò sí wàhálà ń bẹ láti ìgbà tí